tó ọmọ Yorùbá mo mà tún dé o. Èmi Ọlọ́run ló gbọ́n àgọ̀ ní tẹ̀dá. Mo kí gbogbo ilé pátápátá, mo kí gbogbo ojú tẹ̀ ń wò mí o. Ojú tẹ̀ wà ń wò fi ń wò mí, ojú tẹ̀ wà fi ń wò mí, ojú náà ò ní fọ́. Bẹ́ẹ̀ tí tẹ̀ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ẹ wá ní irú ohun gbé sọnù bí òṣèbí ọmọ. Gborogodo ayé ò ní lù fún gbogbo yín jó o. Ọmọ aráyé ò ní so yín mọ́lẹ̀ bí ẹran. Ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìrè, mo fẹ́ bi wá ní nǹkan kan. Ìbéèrè ńlá lèléyìí tó ń jà rìnrìn káàkiri ilẹ̀ Yorùbá pátápátá. Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́, ta ló ní Ọlọ́run gan? Ta ní Ọlọ́run? Ṣé Mùsùlùmí ló ní Ọlọ́run ni, àbí Kìrìsìtẹ́nì, àbí àwọn oníṣẹ̀ṣe? Ta ní Ọlọ́run nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí Yorùbá nígbàgbọ́ pé ó jẹ́ ẹ̀sìn ti ilẹ̀ Yorùbá? Ẹ wá súnmọ́ bí. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀, ẹ wá gbọ́ kókó ẹni tó ní Ọlọ́run nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ọmọ Yorùbá, wọ́n fẹ́ fi dá yín lójú o. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ẹ̀sìn tó lè mú àrídájú wá pé ẹ̀sìn titi wọn ló ní Ọlọ́run, tàbí ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn pé òun gangan ló ní Ọlọ́run. Wọ́n fẹ́ lọ́nu àfiwé tó ní àpẹẹrẹ nú. Àfiwé ọ̀rọ̀ mi, òun ni òbí tó bí wa. Ṣé àwa la ní òbí ni, àbí òbí gan ló ní wá? Tó bá jẹ́ pé òbí ló ní wá nílé tó bí wa, tá a bá ṣe òbí tí òbí bá jẹ́ ọmọ nípa tiẹ̀, tó jọmọ lọ́rẹ́, tàbí tó na ọmọ lẹ́gba, tó nà ní pàṣán, ẹ wá wí fún mi. Tírú ọmọ náà bá dàgbà, tí òbí bá ṣe ọmọ, ṣé ọmọ ní àǹfààní láti na òbí rẹ̀ padà bí? Ó ṣèwọ̀, kò lè rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè. Tó túmọ̀ sí wípé òbí ló ní ọmọ. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba tó dá wa, tó ṣẹ̀dá gbogbo wa lẹ́ẹ̀lẹ́ pátápátá, Elédùà, ó ju òbí tó bí wa lọ. Fún ìdí èyí, ọmọ Yorùbá, níwọ̀n tó wá nígbàgbọ́ pé ìdí ẹ̀sìn rẹ gan-an ni Ọlọ́run wà, pé ìdí ẹ̀sìn rẹ ibẹ̀ ló ti ní Ọlọ́run, irọ́ ló pa o. Ọlọ́run ò sí nídìí ẹ̀sìn kankan. Ọlọ́run ọba tó dá ọ sáyé kò sí nídìí ẹ̀sìn kankan. Àmọ́ ó lè ti pàṣẹ ìwà pẹ̀lú ẹ̀sìn tó o bá ń sìn, ó lè ti pàṣẹ ní Ọlọ́run. Tó fi jẹ́ wípé lóòótọ́ ìwọ ló ní Ọlọ́run. Ọlọ́run ló ní ọ́, ìwọ ló ní Ọlọ́run ọba. Ó tún fẹ́ fi àpẹẹrẹ kan sí. Látàrí ohun tójú rí tí gbogbo èèyàn mọ̀, tó bá jẹ́ onímímọ̀, yálà àfáà ni ọ́, tàbí pásítọ̀, tàbí agbọmọlà kan ni ọ́ nídìí ìṣẹ̀ṣe, wá gbọ́ mi o. Tó ò fi ìwà sí, ìmọ̀ tó ní òtó bá ń tẹ́ni o. Kódà àìníwà níbi ìmọ̀ tó ní, tán fi ń wò pé bóyá pásítọ̀ ni, tàbí àáfàá ni, tàbí oníṣẹ̀ṣe. Ìwà àìníwà rẹ yìí yóò máa ta àbùkù bá ìmọ̀ tó ní, yóò tún máa ta àbùkù bá ẹ̀sìn tó gbé karí. Fún ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa fi ìwà mú ẹ̀sìn tá a bá ń ṣe. Ẹ̀sìn tá à ń ṣe, òun kọ́ la fi di ẹni Ọlọ́run. Ẹ̀sìn tá à ń ṣe, òun kọ́ la fi di ọmọ Ọlọ́run. Ẹ̀sìn tá à ń ṣe, òun kọ́ la fi di ẹrú Ọlọ́run. Ṣùgbọ́n ìwà tá a bá ń hù láwùjọ, tonílé tàlejò, wọ́n máa wò pé ẹ̀sìn tó ń ṣe yìí,
ẹ̀sìn tó lọ́lọ́run nú ni. Fún ìdí èyí, ọmọ Yorùbá, gbogbo ẹ̀sìn tá a bá wà ń ṣe tá a rò pé ìdí ẹ̀sìn láti ní Ọlọ́run, irọ́ ni o. Èèyàn kan, òun àtọlọ́run ẹ̀ ni. Látàrí ìwà tó bá ní, ìwà tó bá wà ń hù láwùjọ, pẹ̀lú ẹ̀sìn tó bá ń ṣe, òun ní gbogbo èèyàn ó sì mọ̀ wípé ẹni lágbájá yìí, lámọrin tàmàdò yìí, ẹni Ọlọ́run ni. Fún ìdí èyí, gbogbo ọmọ Yorùbá, ẹni tó ní ìwà, òun ló ní Ọlọ́run. Mo sọ yìí, mo dákẹ́ ná. Ọlọ́run ló gbọ́n, àgọ́ ni tẹ̀dá lóòótọ́.